Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lánàá ló ti jáwé gbélé rẹ̀ fún àwọn alákòóso rẹ̀ eléyìí tó ń lọ bíi mẹ́fà látàrí àìṣedédé wọn nínú ipò eléyìí tó yàn wọ́n sí. Tinubu ní ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ fún àárọ̀ èyí tó bá ní etí inú tó sì gbọ́n àti èyí tó ṣetán láti yí àyípadà rere. Ó ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lòun ti sọ fún gbogbo àwọn alákòóso ọ̀hún wípé lóòrèkóòrè ni wọ́n máa ṣe àyẹ̀wò iṣẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe dáadáa sí àti wípé èyí tó bá kùnà láti ṣe ojúṣe rẹ̀ ní ipò tí wọ́n yàn sí òun ò ní fi ọ̀rọ̀ ń falẹ̀ tàbí fi ṣe mọ̀lẹ́bí lọ́wọ́ kan lẹ́yọ̀ sọ́kà lòun ó yọ wọ́n kúrò ní ipò náà láti fi ẹlòmíì èyí tó ṣetán láti ṣiṣẹ́ sin orílẹ̀-èdè àti àwọn èèyànú rẹ̀ lòun ó fi wọ́n sí ipò. Ní àná òde yìí Tinubu tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ èyí tó ti sọ tó sì ti jẹ́ wípé àwọn alákòóso ọ̀hún èyí tó jáwé gbélé rẹ̀ fún ló ti yan àwọn tuntun míì tó ń torúkọ wọn èyí tó fi ṣọwọ́ sọ́dọ̀ àwọn aṣòfin